tí n bá máa lóyún mẹ́ta ló wù mí kí n bí lẹ́ǹkan. Mélòó? Mẹ́ta. You must be out of your damn mind. Loco! It's really stuffy, please. Ta ló gbé poison wá sí bẹ́ẹ̀ ni? Ta ló ti ọmọ obìnrin ìwọ̀nù mọ́tò wá síbí ni mo sọ? Adigunjalè ni mí, ó kù ṣẹ́jú mẹ́wàá fún mi kí n fi jalè. Dókítà kò lè gbé mi. Ẹ̀rẹ́ rí gidi tẹ́nu! Wíwá gbùrùgbùrù nílẹ̀ ní tẹ́jú.